Abe glory Olorun Mustafa mi o la laro wa sore emergency kile o nipa ta ba de kolo re pada o ma da be ko nla la ni lo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o tun fa iko si inu aye re ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare padura fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubuku o ya to buku fun amen ja ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo ohun mi ni ojo isimi mimo ye bi o ba gbagbo mo so aso tele ni oruko Jesu eni to ran mi nise aye re ma dide amen e gbo gbolohun keji gbogbo eniyan to gbo mi e sa mi to nitumo gbogbo ise ti o ta nse lati fi pa leku ni opin odun loruko Jesu orun ma baje amen lo pin odun o ma re ni ayo amen wa kole ayo amen wa ramoto ayo amen wo ayo yo ma wole re amen o ma lo pelu ayo amen o ma wole pelu ayo amen e kunrere ibukun anu olorun yo ma ba ogbe aso ati ko pe ire ati anu ni ko ma to mi leyin loruko Jesu ni gbogbo odun yi o ire ati anu yo ma to leyin iroyin ayo wole wa de se bi oba be ni yo ri Jesu oluwa wa oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba se bi oba lati jo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ne ilu Ibadan. Ìpàdé àdúrà olóṣooṣù Bethsaida 1-2-3 ó tún ti ya ètò ayé àmàbò tó ṣù yìí ti kò ó iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀ lẹ́nu ọ̀nà Bethsaida lọ́jọ́ wọn ni ló ṣẹlẹ̀ níbi ìpàdé àdúrà yìí o. Ẹgbẹ́ alẹ́ lórúkọ Jésù ìwọlẹ̀ rí kan bàbá ṣe bí ọba lónìí kò máa bọ̀ o. Wọ́n ti máa gbọ́ ìpàdé àdúrà olóṣooṣù Bethsaida 1-2-3 oṣù kejìlá December ló yìí ti kò gbogbo onípojúpo lórí tí wọ́n ṣe nínú ìpàdé àdúrà yìí o. Oṣù kejìlá ìmọ̀ àwájẹ ni Wednesday on the 1, Thursday on the 2, àti Friday on the 3. Láago méje òwúrọ̀ kùtù lọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta. Nínú ilé Ọlọ́run wa, ṣé bí ọba headquarters, ṣé bí ọba bus stop, Gbaremu Idiobi Airport area Ìbàdàn. Oníṣọ́jí àgbáyé ni Apostle Dr. SMO Mustafa JB. Bàbá ṣé bí ọba. Àtàkàkàtà àwọn olórí ẹ̀mí ló máa wà mbẹ́. Àkànṣe ni tó sùn yìí o. Kò balẹ̀ wá. Testimony rẹ̀ dájú lórúkọ Jésù bàbá. Ẹ gbọ́ mi báyìí, èmi ràn ọ́n jáde, gbogbo ẹni bá gbàgbọ́, ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ lórúkọ Olúwa aláyọ̀ ìran ayọ̀ tí ìwọ́ ti ní ìnẹ̀ lórúkọ Jésù ó máa wá sí ìmúṣẹ. Wà á dẹ̀ ṣe bí ọba. Jésù Olúwa wa a ti wà ní abala àlá. Mo kí gbogbo èèyàn jákèjádò àgbáyé níbi tí a ti ń gbọ́ mi pé a kú ojúmọ́ òní lórúkọ Jésù wà á rí ànúgbà. Rọjídé sálàáfíà ni a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ ìsinmi òní. A ti wà ní abala àlá o. Bá mi wo àlá àkọ́kọ́ tó wà lọ́dọ̀ ẹ̀. Tọ́ arákùnrin ní ìbápàdé tó ní agbára ní ojú àlá. Ok. Torí wípé inú yàrá ló wà. Ṣùgbọ́n gbàgbàgbà tí wọ́n ń fọ irin mọ́tò dálẹ̀ ò ní ó gbọ́ tó fi tají. Ìgbà tí ó dẹ́yìn kùlé ibi tó páàkì mọ́tò sí, wọ́n ti fi àdá dá bátànì sí mọ́tò ẹ̀ lára o. Wọ́n ti fọ́ gbogbo ẹ̀ lẹ́yìn-an-yàn ibi ló tají sí sá. Ló tají sí eléyìí nílò àdúrà kí ìrìn àṣẹ náà kó gbàdúrà gidigidi fún ilé rẹ o. Tó bá jọ kùnrin ni kó gbàdúrà fún ìyàwó ẹ̀. Tó bá jẹ́ pé obìnrin kó gbàdúrà fọkọ ẹ̀ kó gbàdúrà fún òun ẹ̀ dáadáa. Tó bá ti rí ọkọ̀ mo sọ fún yín pé ìdílé kan nìyẹn lórúkọ Jésù ti Násárẹ́tì mọ́ gbàdúrà ayé ò ní ba ìdílé rẹ jẹ́ lórúkọ Jésù. Ẹ bá mi wo ẹlòmíì. Arábìnrin kan ló ní eléyìí. Ó ní wọ́n ránṣẹ́ pé òun ni pé ọmọ kan ti kú o pé kó mọ ọ̀bọ̀ kó ń tètè wá jí i. Ó ní ìgbà tó ń wòdì bẹ́ẹ̀ lò náà bá ṣe ní ìgboyà ó jókòó lé ọmọ náà. Ó dẹ̀ pé orúkọ Jésù. Orúkọ Jésù tó pè òun ló mú kọ́mọ náà tají sá. Ọmọ náà tají apẹ́rẹ́ pé àṣẹ ń bẹ ní ẹnu rẹ̀ ní èyí ni
Olorun fe lo gbogbo eniyan to ba ni gbagbo ati igboya ase nbe lenu re ko gbianju lati ma maintain agbara Olorun iru e ni be mo so fo pe ma fi enu re se pe ma fi gbadura titi wa fi gbo idari emi bolo se fe lo o loruko Jesu ogun aye oni bori e amen e ba won telomi rasha ni ohun ti gbonju pe won fe dara tori e lo fi ko awon en to po si inu aso oni sugbon en to wa loke ati to wa nsale awon yen fo o si ka ohun la to je pe ohun gbon jini jini loju aye ni o de taji now ala re nso fu o pe ko mo gbon ogbon agbonju ologbon to fe ta omi si eti aso emo ohun ti o ma babo ibuko kan bo wa ti buko yen ba ti nbo wa mo da so bo awon te ba jo wa nbe e jo ri ibuko yen pin ko mo je pe to ba lo gbonju ko mo lo ma sofo mo yan lara ala yen lo so fun o be mo ko eyin si inu aso mo da so bo ibuko yen awon to ba ti ni pe nbe fun won loruko Jesu ogun aye oni bori e gbogbo eni ba gbagbo ni ko sami emi so aso tele ni oruko Jesu ti Nazareti gbogbo en ton gbo mi ala ayore iran ogo to wa de waju re o ma wa si imuse Jesu oluwa wa amen sebi oba kaye ti pa sebi gbe oga sebi oba olarun sebi oba se mu Mustafa ni oruko oluwa ti o da aye ati orun ni mo kede si eti gbogbo eyan to n gbo ohun mi ni ojo isinmi loruko Jesu wa ri anugba amen aye ra fo amen aye ra fo amen Jesu oluwa wa amen o je mo pa dua re gba olorun gbo ti e adura re o ti gba olorun de gbo ti e number 1 lo fi okan e balẹ opolopo eniyan ni oro e ti gbo amokomo apere to re ti ko ti ri o de ma ri apere ayo yen ni ose loruko Jesu o gbo ori iwe herere o ni ma si se lo ma se ro pe ako gbadura edun re ojo isi mi bo kokon Sara, yodoro maseko, doro, Sara, yodoro maseko, rara, tori olorun gbo adura o gbo adura. O de ti 30 si ohun ebere nigba ti awon omo Israeli won lero wi pe Olorun ko si pelu awon mo won ro pe Olorun si lado awon mo nigba ti Olorun be pelu won won bere si kun si Mose Olorun korira ki eniyan ma kun ni eti ohun baba gbadua baba bere ma se kun si eleda re ma se kun si olorun re ma so pe ki lo nwo ni ran si olorun ri o mo nti o nfe o de ma ya o lenu emi de mo pe adura re ati ebe re o ti se itewo gba emi wa darapo mo ninu igbagbo mo soro bi woli loruko Jesu awon to reti eleya re oju ma ti wa omo bere kan benu gbese gbese yen po ni orun e oko e ma baje lojojumo o le ri ko re rara akan mo opolopo igba ma da so fun rara e o ni kan akan ma soro o ti fe di kan mi si lara arakunrin ati arabinrin e wa bi mi pe lo ngbese to je gbogbo gbese to mo bere yen je o je 47000 naira 47000 naira ni gbese to je won ti fe ya ni nkan won wa nsoro Jesu loju orun kan ma so fun mo o lo ti gbadura o la dua e gba o ni kilo de ti e gba awa cancel e o de gbagbo a fun lowo but a cancel e a de gbadura fun pe ko lo don olorun wo pelu igbagbo ko fojo meta ma ko rin ayo si olorun
konu re ma dusi olorun lo se ilaja laarin iwo ati eleda re to ti so oro odisi oro re nsowo gbadura ni oda se kini o bere sin kori e o kori na ojo kini titi le fi su lo fi yo lo fi yo nigbati ojo meta la ni koko se eniyan ni awa ti a mo ipinu olorun ibi ti ero eniyan mo o na ni eyi ni ani koko ni ojo meta o wa kori ope ojo kan nigbati o di ago kan oru to ma ji la ni oru gba to ba ji so ma wo phone e o ti bowo gobu o ninu phone e ibo lowo ti wa o nkan o ti e gure bere orin yen wa increase o wa korin yen ni akomoju ori lati ago kan yen olohun o so ma titi le fi mo ayo ko inu e ene kan gbo mi bayi emi o ma condition to wa so mo ko ba darapo mo mi pelu igbagbo Olorun to pe mi to yan me to ran mi ni se o ma don ninu amen o ma don ninu amen o ma don ninu e to ko ni ele kan si o e to ko le kan ma si se lo ma se ro pe a ko ba di ra e do re eh oja isi mi bo kan saro ju duro ma se e duro Doro, Rojo Doro Maseko, Doro, Rojo Doro Maseko, Doro, Doro, Saro, Doro Maseko, Maseko Marara, Foka Ebale, Ojama Ikwe, Bogbon Togbe Sokan, Togbe Saya, Tinda Olamu, Timba Oleru, Koton Kakan, Ne Wadju Oloru, toba ti de saye itan re ayi pada emi o man ton ro tin ba olokan je sugbon eni to da o oni ki so fun o pe loni o ojo isinmi pe isinmi la o ma de sinu aye re amen en to da ojo isinmi sile loni ki so fun o pe isinmi ologo ko ma je ti e amen e ba wa ni Facebook e share program deri danugi na guliba no galauza pere da dugi nafa olohun to da sister grace lohun ti tan yi pada to wa kori tutun to wa yin olohun logo en to so pe ko so olohun mo leyin igba to ti mo olohun to ti gbadua o pada wa yi pada o wa fenu egbole wa jodo pe ha oyin to nwe o so be mo aso nbe laye olohun nbe bi tatijo hawa la o si baba bi tatijo je ki gbogbo okan re gbogbo inu re gbogbo aya re fi fe olorun re ko de ko ni ti waju e ko ma yin ko ma ni ridun e gbo mi gbogbo eniyan kiki ko gbagbo ni loruko oluwa ayo ma je ti e amen gbo mi to ba tin lo church laaro abi on bo lodo wa laaro o mo nkan to se orin ayo ni ko ma ko ma ko ni ayo ko ma ko ni ope ma ko ni ayo ma ko ni ope je kinu re o ma dun awon te ti ja tele ni kiramo ko ki won to ba tinu ko yo mo won je ke mo pe alayo ni won se je ke mo pe onidunu ni won se je ke mo pe olorun ti de sinu aye re je ke mo pe ti yi pada olorun mo ni ni o ni ojo isinmi o fe bi aye re wo kiki ko samene emi ra oro jade bi oluwa ti nbe ti emi wa ne waju oluwa ti emi duro iwa to mi yanu ti nbe legbe re ta ti nbe duro si latana loruko jesu o ye gba iye nu amen aye ra fo jesu oluwa wa amen Lati ilu o Lati ilu Abuja Ki lo Olorun se Odupe lowo Olorun baba se bi oba Oju bi osu kan lo ti mo bere si ni pa baba se bi oba ma mi lo koko pe se ki mo pa nbe ki mo gbo iri owuro mo ni ara ke ja gboro gbogbo ogun ti gbogbo tin se mi ti mo so fun yin e ri nkan se fun mi e wa ni mo gbo program la e sa ndo beno kan mo sa bere si ni po ki wa lo Olorun se mo to bi osu kan o ba re second born mi o re de bi pe ko ri gbe ya bi ose meji ko le na ro inu runun ni ko sa ra ko bi o ba sa di aro ojo ka su mojumo bo se bi ase gbori owuro kan ni mo se ma nka ju funu mo ba so sinu omi mo ni olorun baba se bi oba 500 ati fi wo ko lo si bi ti mo ti se aru lo wa lowo mi mi o lowo mi mi o lowo eje mo ti ka won omo yi ka ke pa ti aba won ti ku olorun baba se bi oba mo fo omo ipa mi leku ti ma ti fu omo inu omi mu ko to di pile oni su mi o ni gba mi mi o ti ni rajo omo e gbodo ya ipe gbogbo ogun ni ra gbodo ku onu aye omo yi mo ba fun lo mi yi mu bi mo se na lere ti mo ni lo wo enu bi ma npa iwo mami mami mami
mi ni ba ti o fi dodo mi be o ya igbe gbo awon ti debo mi se kini uru kini uru kini uru kini iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe ehe olorun ada adabi ada olorun ada adabi ada eni to bi mo ti re to yo mo mi lenu olorun ada adabi ada oya olorun ada adabi ada olorun ada adabi ada eni to bi mo ti re to yo mo mi lenu olorun ada adabi ada mama mo gbadura fun laaro kusi baba mo gbadura fun oku si sa ton be nu le mo gbadura fun gbogbo eni ton yo lenu ton yo ese re lenu ton ni onira nugba loruko jesus orun po aso yi lare alagbara ton ni onira nugba mo ni loruko jesus orun doju ti won anu ko fo lori aye re o ma ra nugba o ma ra nugba o ma ra nugba o ma ra nugba ni loruko jesus ki so luwa wa sare pariwo mama baba oku si sa Oh Lord, my baby, I'm about. Where are you today for me? Jackie Brown, number. Oh yes, sir, I do. You're God Jesus, you're God Jesus, you're God Jesus. Hey, mo. Oh Lord, my baby, I'm about. Where are you today for me? Oh, Jackie Brown, number. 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 Hariwo ta lo tile kwa se yori mami olorun ba se bi obo o la ba mi ti subu o ye soda dua ni orukọ jesu orukọ jesu orukọ jesu e mo aye raye olorun ba se bi obo ta lo tile kwa se yori mami olorun ba se bi obo o la bi subu ti subu bi subu o la bi subu aye bi subu o la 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 bi subu ni orukọ jesu Kristo Olorun Pariwo kokoro aseyori mi da Olorun fi le mi lawo laaro kikiti o ye sada dua orukọ jesu orukọ jesu orukọ jesu e mo aye raye Olorun baba se bi obo kokoro aseyori mi da kokoro aseyori mi da kokoro aseyori omo mi da o le fi le lawo o le fi le mi lawo fi le lawo fi le mi lawo fi le lawo fi le mi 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 lawo ni orukọ jesu fi solo wa bibeli wi pe nigba ti eniyan sun ota yokele o de fo epo sinu alkaba emi o me ni to nja ologun emi o mo bi ti won tin ja ologun boya le baba re ni boya iye iya re ni lorukọ jesu orun ta won lofa ah mama sami dada oku si sa to wa nu le o ye sami dada awon kan lo nbe ni di oro re ti o je ko rogolo ti o je ki ona o la fun latojo to pe o pariwo olorun baba se bi obo gbe anu dide fun mi je ki ran nugba o ye sada dua orukọ jesu orukọ jesu e mo aye raye olorun baba se bi obo gbe anu dide fun mi o le pe dide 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 fun mi o le pe dide fun mi pe dide ni orukọ jesu ki so lu awa gbogbo eda to bi mo ti e to nju omo re lenu lorukọ jesu orun yo won lenu alagbara to ni onira nugba alagbara to ni okan re oni bale lorukọ jesu orun gba so yi lara e ti o ba le sami meje pelu fosoke momo baba ku si sa to lafani lati wo mi laaro kutu lati gba mi lorukọ jesu anu ko fo lori aye re amen lorukọ jesu e fire wa mi re e fire wa mi kan e fire wa mi re e fire wa mi kan aye nla wa ninu ile mi e fire wa mi kan aye wa niwaju ile e o ti park oko sibe moto to park sibe ki ti se ti igbalode orale o ti ko le sori e aye ma po fun o so le ko ni pe e fire wa mi re e fire wa mi kan e fire wa mi re e fire wa mi kan aye nla wa ninu ile mi e fire wa mi kan o wo ke e fire wa mi re e fire no ni ojo isimi e fire wa mi re Efire wa mi kan aye nlewa ninu ile mi efire wa mi kan gbe mi da
osui sunday to kai leleyi galabaso ta ba le gbadua ni ko pariwo oluwa o ire mi ti benu fe nba ko su ikotona e dari e wa o ya dua o ko jesu o ko jesu o ko jesu e bi mi ma o story I changed la yo yo prete e pariwo olorun eni ti pade ti story mi I change ti ma ko ni tutu e mu mi pade o ya dua o ko jesu o ko jesu o ko jesu e mi ma e ya ko da ya le tu ri ba ga mo e da mo ni pade me tu na ka ndo be e na ku le ya ko ba de e sa ko ra me dua yesu o lu wa Sunday to last lele ta ma fi se communion be ni mo ti ni ko gbo mi yanu re dani communion se pataki gbogbo practice si wa o mi ye la lo loni e li gado ma du e bereke ni la ruanda yakudabu ta ba gbagbo iyanu to ba ri to je pe yo jo ewo gan loju ti o ta re wo to je pe yo fe le subu iyanu ma te o lowo o ko ni ayo iwo le ri kan eyi te wa fe gbe share Everyone, yaga, Papa, let's submit. No, look, I just, I hear that today. Yes, Oluwa. Hey, Motide Oluwa, so fun Jesu, ki Jesu so fun emi mimo. Motide Oluwa, so fun Jesu, ki Jesu so fun emi mimo. Ipo ti mo wa yi o temi larun ni mo se wa. Ipo ti mo wa yi o temi larun ni mo se bebe. O ti to akoko wa gbe mi dide kia kia mi o lalaba hey emi so aso tele to ni agbara gbogbo eni pagbo esame eni to ma ba pade to ma do ninu to ma fi ayo si olokan o ya lo pade amen la de ma dogaba sonda ya ogun idani kan wa o le meme kuru gbogbo eyin te dani kan wa ti won ajo loko ti won ajo niyawo won ajo leyan gidi legbere to le ran o lowo ele wa fa ironu pupo fun o bo ba gbagbo emi so gege bi woli ni oruko olorun pe eni to ma ba pade yen to ma je idunu ataro dale o ya lo pade e amen awon ti ma disappoint o ni pade won amen le ko anu asifo amen iwo na ma kore ayo amen iran o go asemo la amen wa de se bi oba amen o de tiribe amen e le yi pada amen yesu oluwa wa amen gbo mi dada lone akanse adua nbe o mi yanu yen gbe dani to ba ti nbo en la jo gbadua si be ni a jo gbadua si o mi yanu yen a lo gbodo ri yanu atana lati bere si ni gbadura lori o mi ye loruko Jesu o ma ra anugba amen eyin te wa ni lufu ape mo we e pade ni lufu ape laaro yi ke jo lo gbadura adua ni ngba agbara o ki gba ni abule e gba te ba ti damade e pe en lo si se bi oba isin meji lo wa nbe ikan la ago mefa ikan la ago mejo so e to ba ti bo lara mu e lo pade nbe ke jo gbadura lusada bakan na e te wa nbe dagri e pade ni lusada eyin te wa ni ikorodu e ma bo ni gbogbo ikorodu e ma bo lona ejede an pe bi kan ni gbaga bus stop e ibe gangan ni ke so pe en lo si se bi oba ni power line number 3 eh ibe ni ke lo e pade nbe laaro e ke lo gbadura gbo mi yanu e dani adua ni ngba agbara o ki gba Port Harcourt o wa nbe Labuja o wa nbe te ba ti de police signboard junction ye gangan e so pe en lo si by FO1 road ni Kwamba e lo sibe e gbo mi yanu yin dani adua ni ngba agbara o ki gba ise yanu ose yi owo e lo ti ma wa iwo lo ma di amure ka jo gbadura
mo mo nkan kan daju loruko oluwa ogo ra jade ni sanru o wa nbe bakan na legbe set ki so kole e lo pade nbe emi mo nkan kan ani to ba gbagbo se iran ogo o ma se mo lara aye ra fo aye ra fo aye ra fo osogbo ilesa e pade ni bi pade aduro aye emi mo eh eni to ran mi ni se o to so fun mi ni pe o nfe fi o se se yanu mo te ni ko gbo mi yanu dan easy ya ti mo don ni bakan na loruko oluwa aye ra dide aye ra fo o ma dara fun wa de se bi o ba ko number sile fo ebe adura ati ibere 070 4178 0219 ekeji 090 6470 1734 Send the message yesterday 080 820 8888 loruko jesu wari anugba amen mo ni wari anugba amen awon kan pe mi won ni daddy won ni o de nara yen sawon o le san mo ni eh kilo de to le san ai mo ye awon to ti leri lori e gbogbo wa lati gbo ni ruru e ni to se le oluwa lo so be so to ba wa lowo e to ti fe san oru ofe si wa lati san be ni loruko jesu wari anugba ko lo ba fi si olokan lati se ohun ko fun ise iranse yi tabi o fe se da me wa re ni ojo isemi o fe so eto re anu ko number sile 3032670285 Mustafa Solomon Moses do ma gbe jade ni First Bank loruko Jesu aye ra fun ejo account kan soso ti mo ma fi sita niyan ni mo se lo account ara mi to gbe oruko mi jade ejo te ni kankan ba fun yin ni omiran e ma down account church you wa a o fi sita account temi e ni mo fi sita so ko mo ba se mistake tele kan ba so fun pe account pa kan ni secretary kan ni account awon fanage ni account omo line ni ni account omo kan to siki ni e ma da won lo ejo e ba nso fa won eyan wa opolopo eyan lo nko so wa won enikan won ni ko lo close account e o ni ba se pe ba ni ko close account ba won ni ma se ni ko close account e eye ge ja ba o baba se bi oba o le so be loruko oluwa mo wi for o ni jofo amen ah mo ni o ni jofo e glago mande glago sha loruko mo ni o ni jofo amen enikan ni ko ara bottle water e yo kan soso ko wara ni 50,000 se baba se bi oba taru e loju eri se wa se ba to mi 1,500 loju eri kilo de eyin na e ma wo program wa dada ke ma wo bi mo se nse e ko bi mo se nse loruko oluwa o ni bo sowo amen eyan lojo e bi o ni da ate te se wodi na ni factory e kunle emi sure loruko oluwa aye re ba dide aye ra fo wa serere e ya wura dara wa de se bi oba e ja popo ka kon ayo fun o ya happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko jesu wari adogba yo de dara fun yin o mi yen pe sita mo fe ya ti ni mo roga labo she ni ba beru na ni ya kauda igbagbo ni mo fe ko ni loruko oluwa o mi yen ma si se iyanu ti aisan ba be lara re ka aisan yen o pare ki aisan yen o pare kogun ba jara re kogun yen o pare ola ko be aye re wo ko be aye re wo ko be aye re wo ba yanu ra ba yanu ra ba yanu ra o ba mu abo ba we anu lo ba pa yo de gara fun jesu oluwa wa to ba bo program mo mi yen dani laaro yi toba wa ti program olemu olewe sugbe wo to ba nbo program gbe dani ise woli konlope loruko jesu aye ra fun ni headquarters laaro yi iye awon to ba kokko de to ba je egberu kan egba app kan laaro yi a fe lo fun akanse adura yemetu e ma reti woli apete e ma reti woli ah apata e ma reti woli garubanu garo sebi alava e ma twala yakoda mo wu loruko ba aye ra fun wa de sebi oba lo ni ni awe ore majemu to bere be ni a ma gba fun ojo meta e gba oluwa se kede lori eleyi aro la monday ni kede to luwa wi ni pa ore majemu ti osu ti afemwe ti se osu december gedua amwata leguara fire gbogbo eni ba ngbo mi aye re adide amen wa de se bi oba gbogbo branch wa ni badan pata lati ba se program
mi lone mura ko ja lo pade yo de dara fun o wa gbagbo se fe le kan pe emi gangan le ri kan ipade adura o lo soso betsaida 1 2 3 o tun ti ya etu ya ya ma bo to su yi ti ko ise mi ya ti se iyanu to sele lenu ona betsaida lojo won ni lo sele ni bi ipade adura yi o ekiran le loruko jesu iwo le ri kan baba se bi oba loni ko ma bo wati ma gba ipade adura o lo soso betsaida 1 2 3 o su keje la december nu yi ti ko gbogbo ni poji polori ti won se ninu ipade adura ye o osu keji lai ma waje ni Wednesday on the 1 Thursday on the 2 ati Friday on the 3 lago meje owuro kutu lojo meteta ninu ile olorun wa se bi oba headquarters se bi oba bus stop dare mu idi obi airport area ibadan oni soje agbaye ni apostle dr Samuel Mustafa JB baba se bi oba ataka kata won olori emi lo ma wa nbe akase ni to su ye o ko bale wa testimony re dagu loruko Jesu baba I set up with Shia, the sickness I will. Oh, look, I do look at us, never as us, look up, but one does believe. Yeah, it's on your good daddy. Let us see us come out. Listen, Antonio go on in your that's in the day of the manifest. Oh, man, so long on it. You will move to the heavens. Your darkness is open.